made fi kuton ko gbese ko o ma se karakara. Ati je o tight pelu mo. O tight gan. Bigin tete an lo wa lo du bed. Ati mo ese bere o fe tight die so don train me ta lo se ma post ta lo se ma se kini ba lo se ma skin amon sin so o ti wa isi fun mi sin o ti mo mi lara ya mi awon comment mi lori Instagram gbogbo e bayen awon comment bi to ma bi yan nu amon yan tun ma calm down. Lẹ́yìn pé àwọn tájọ wà ní bakery ló jẹ́ bí ọ̀rẹ́ mi mo máa ń mí sí wọn so máa ń pè mí mí náà máa ń pè wọn torí mi lè gbàgbé wọn àtijọ́ wà tipẹ́.